sọjọ́ bí ọba. Olúwadámiláre ń sọjọ́ ìbí lónìí o. Ìyìn ògo f'Olódùmarè ọba. Àánú Olúwa pọ̀ ń sọjọ́ ìbí lónìí o. Ìyìn ògo f'Olódùmarè o. Adániwáyé o. Adániwáyé adánimọ̀ gbàgbé ẹni. Èmi mọ̀ wá kan sára sórúkọ rẹ̀. Adéọlá mo mọ̀ tún ti dé o. Ọmọọba dúdú etí ẹ̀kọ́rọ̀ mo mọ̀ tún gbèdé mi dé ní kẹ̀kẹ́ lúkẹ́. Àní eégún tó bá látọ̀kùn kan kì í sí léwọ̀. Balikis ó ní bá mi kéèyàn mi dáadáa bá ń kọ́kọ́ mi. Àfẹ́sọ́nà mi ni Adéọlá sàmọ̀bọ̀ wá báǹkì. Ó ń parí jàdù gbogbo obìnrin pátápátá ń lo Olúwadámiláre jẹ́. Olúwadámiláre tí wẹ̀ lódò tí gbogbo ọmọge ń yọwọ́ ọ̀sẹ̀ wọ́n ń pé Àlàó ọ̀sẹ̀ tèmi ni ó bá a. Àlàó ní ẹ̀ mọ́ báradàradà yín sàn. Ọ̀sẹ̀ Balikisi tèmi nìkan ni wọ́n gbà láéláé. Olúwadámiláre mọ́ gbọ́ onílàyájọ́ ọjọ́ tí mo mọ bí ó sáyé. Àní ìran ọlọ́dún ní mọ́dún. Ìran ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún torí bọ́dún bá ti dé pèrègùn a máa wọ̀ tuntun bọ̀ wálé ayé ni. Àlàó èmi mọ̀ tí bọ́ gbádániwáyé ga. Balikis ní kìnkì ọ̀rẹ́lẹ́ àwọn bàbá ti rẹ̀ gangan Èkó ní sẹ́lẹ̀ o. Ìwọ lọmọ eléko nílùú ọgbọ́n o. Èkó àkété ìlú ọgbọ́n. Aródẹ́dẹ́ mọ́jà. Ọmọ arómi sálẹ̀ gbẹlẹgbẹlẹgbẹ. Èkó lárómi sálẹ̀ gbẹlẹgbẹ nílé àwọn bàbá ti rẹ̀. Èkó àkété ìlú òkun alagbalúgbò mi. Ìlú òkun abata abutu bàbá odò kodò. Ẹ̀yọ́ ilé àwọn bàbá tí rẹ̀ ní fi góòlù ṣeré o. Ẹ̀yọ́ ilé àwọn bàbá tí rẹ̀ ní fi góòlù ṣeré. Èkó nbi tá ń géré tí sáré jẹlẹ́sẹ̀ méjì lọ. Èkó ní sèlè àwọn bàbá tí rẹ̀ ẹni bá kúkú dé Èkó tí ó gbọ́n. Kódà bóńtọ̀ ń kúkú rekú túwé ń jí èmọ̀lẹ́ gbọ́n mọ́ láéláé. Torí ọgbọ́n níbẹ̀ lódò ìkún àwọn bàbá tí rẹ̀ gangan. Olúwadámiláre mọ́ gbọ́. Ọ ti sọdún èyí nú owó ọ̀wá nífẹ̀lẹ́ yìí ṣàṣe mọ́. Òkè òkè ńlẹ̀ múrù sí o. Òkè òkè ńlẹ̀ múrù sí òkè òkè lọ́mọ̀rẹ́ lágbára Elédùmarè. Lágbára Elédùmarè ọba. Balikis ní kí n sọ fún ọ wípé ọ̀dọ́mọdé kan ìgbọ́kọ̀ aṣọ ṣebí yẹyẹyẹ lásán gbó. Àgbàlagbà kan ìgbọ́kọ̀ aṣọ yẹyẹyẹ lásán gbó. Ọ̀dọ́mọdé kan ìgbọ́kọ̀ Olódùmarè yẹyẹyẹ lásán gbó. Àgbàlagbà kan ìgbọ́kọ̀ Olódùmarè yẹyẹyẹ lásán gbó. A ò mọ̀ nígbọ́kù rẹ lójijì àfi bó bá dárúgbó. Àlàó mo kí ọ okú ọdún òkú yèédùn. Happy birthday to you ọmọ nífẹ̀ẹ́ lèyí sáà ṣe mọ́.